Kate soju e Tinubu Shetima ati Sanwo-Olu awon ni ka dibo wa fun o ka ma so ibo wa nu awon ni asiwaju gidi asiwaju rere awon na ran le se awon l'Olorun ran awon l'Olorun gbe fun ti lu Nigeria yi ti a tun fibo ma nlo siwaju si e ma wo gbogbo eyin eyan e wo be ko se ri Tinubu lo so ilu Eko di ilu Oyinbo e je ko ba so gbogbo ilu Nigeria lapapo kon fi ogbon won ko tun fi ran wa lowo be oke siwaju si ati agbara won k'Olorun ko ba mi ran won lowo ami Olorun mama mi gege bi abi amo to to iya rere fun awon Hosanna, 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 Hosanna.